Ẹ kú déédéé wòye o ẹ̀yin èèyàn wa. Ètò Yorùbá Pọ́nbélé yín ló pòdè. Orúkọ mi ò sì yí padà Táyé Olúléjìrẹ́. Ará Ìṣọ̀pọ̀ Ẹ̀dọ̀ Agbórí gèrègèrè ọmọ Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rú. Ìlú Òjó ìlú Ìbíkúlé olódùbò kẹ̀ríkẹ̀rí lójú ológun ọmọ agbó sásáwàsá ọmọ agbó àyàwáyà. Ìbàdàn ibà ní ṣọ̀rẹ́ àìní rán lọ sógun ìjà gbòòrò lárùn Ìbàdàn. Lónìí mo ní ẹ̀gbọ́n mi kan lórí ètò yẹn mo gbọ́ wọn ní abẹ́lẹ̀. Adérẹ̀mí ọmọ Bello ni wọ́n lójúde Olúyọ̀dé. Òkè-Ìtúlú gbọ́ àsọbàrí ni wọ́n agbóru níwájú ológun. Òkè-Ìtúlú wọn kì í kọkún àsọbàrí wọn kì í kọjá. Bẹ́ẹ̀ni ó ṣe. Ọ̀dà mi Bello ẹ bá kára lé. Ẹ kú dédé wòye o. Ẹ kú òǹgbẹ kú ti àwẹ̀ lámlánà tí ó lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé bàbá mi. Lónìí àwọn ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ ìpínlẹ̀ Yorùbá ni a ó kàn lu agbami rẹ̀. Bọ́dá wa tí wọ́n bá tiẹ̀ ní kẹ́ sọ ìlú kẹ́ bá dijú tẹ́ ìwojú pátákó ìlú mélòó lẹ lè dákọ láàrin ìṣẹ́jú kan nípínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí Ìbàdàn o ẹ dijú yín o. Tẹ́ bá ní ká dárúkọ ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlú pọ̀ tí mo lè dárúkọ kò ṣe pé kí n dárúkọ wọn nìkan mo débẹ̀ mo mọ àwọn ìlú yẹn mo dẹ̀ mọ bó ṣe ń ṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. So tó bá yá ẹ ó sọ díẹ̀ lára bí a ṣe lè dé àwọn ìlú yìí láti Ìbàdàn nínú ètò yìí ṣùgbọ́n ní ìtẹ̀síwájú ètò yìí a ó kọ́kọ́ pe àwọn ìlú yìí a ó sì gbìyànjú láti fi àmì sí gẹ́gẹ́ bí ìṣe wa. Ìlú àkọ́kọ́ tá a kọ́kọ́ dákọ ní ìlú Ìbàdàn májàmájà tẹ kára wájú lẹ́rú. Ìbàdàn lóòjọ́ ìlú Ìbíkúlé olódùbò kẹ̀ríkẹ̀rí lójú ológun. Ìlú Ògúnmọ́lá abiṣòkòtò ogóṣù mẹ́fà nílé aláró gbọ́dọ̀ rẹ ìlú ìbẹ̀rẹ̀ ṣòkòtò sì gbọ́dọ̀ sọnù. Ìbàdàn a ti fi àmì dòdòdò lé Ìbàdàn. Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ẹ̀yin lẹ ń pé kólókó gbowó ẹ̀yin lẹ ń pé kọ́lọ́fọ̀ ọjọ́ fàálẹ̀ kó lè bá àdìjà kó lè bá àdápọ́n ní kọ́mọ ọba Aládéyẹmí ó lè rí jẹ níbẹ̀ ni. Ọ̀yọ́ Fìdítì Fìdítì Awẹ́ Ògbómọ̀ṣọ́ Igbó Ọrà Ayétẹ̀ Èrúwà Làǹlátẹ̀ Àgọ́ Ààrẹ Dòmídòre Ṣakí nílé Ògún ọ̀rọ̀ ke àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Àwọn àjèjì ò bá wọn dáṣàbàrí tẹrútọmọ ní bá wọn dólógun. Rẹ̀mí Ìgànná Dòdòmí Òkè-Ìhò Dòdòrè dò Ṣẹ̀pẹ̀tẹ̀rí Ẹ̀rùnmú yóò lọ́mọ lábẹ́ Ré Ẹ̀rùnmú. Tá a bá ti kó Ìbàdàn tá a kọ̀ gbà ó rò kọjá tá a kó ní kí lorúkọ bíi tá a bá ti kọjá ojú orin sókè à ń lọ sí Ẹ̀rùnmú nìyẹn. A bá dé Ìdìtò a mọ̀ pa ti dé Ẹ̀rùnmú. Lálùpọ̀n létí Ẹ̀rùnmú lòun náà wà. Èjì Òkú Dòdò mí Ìṣẹ́yìn rèé orò ọmọ ẹbẹ dímọkọ. Arúmọlájọ Ìṣẹ́yìn ní òun sọ. Arúmọlájọ Ìṣẹ́yìn ní òun sọ. Àwòsọ tí a ró olówó faramọ́ lówó. Ẹ̀wù tí a wọ̀ olówó jogún ìdẹ̀ra. Gèlè tí a wé ṣùkùṣùkù bámbám ẹni ó bá ó bẹ́.
arámọ̀láṣọ Ìṣẹ́yìn ni òun ṣọ. Iṣẹ́ tó gbajúmọ̀ nílùú Ìṣẹ́yìn ni iṣẹ́ aṣọ híhun. Wọ́n sì ń hun aṣọ títí dòní nílùú Ìṣẹ́yìn torí pé kí owó tó dowó ìṣẹ̀ǹbáyé kó tó dowó sílẹ̀ kankan làwọn bàbá wa ń ná. Ìṣẹ̀lẹ̀ ẹ̀rọ àgbo àgbàrá àgbo lọ́ṣúdẹ̀ fi ń bu ẹmọ kí ló tó dé. Nǹkan là ń wọ̀ kó ìbò tó káṣọ dé àárín o nílẹ̀ Yorùbá o. Ìṣẹ́yìn orò dò mí dò. Ìgbòho Kìṣí dò mí. Ìgangan ìgangan àfijíọ́ ìdó dò mí. Ọmí Àdìó bàbá kò ní àpáta tá à ń lọ sí ọ̀nà Abẹ́òkúta á kàn Ọmí Àdìó níbi ojú ọmí rèmí dò mí. Adó Àwáyè Ìlọ́rà tá a bá kọjá Ọ̀yọ́ ni àbí ká tó dọ̀yọ́ ní Ìlọ́rà wa. ká tó dé Ọ̀yọ́ tá a bá ti kọjá Fìdítì. Tá a bá ti kọjá Fìdítì Ìlọ́rà. tá a ti kọjá Ìlọ́rà. Ìlọ́rà. Dòmí. Àgọ́ Àmọ́dù àgọ́ dòmí Àmọ́dù dòmí dò. Ìrókò dò. Akínmọ̀rìn rèmí dòmí dò. A kì í dàgbà mọ Akínmọ̀rìn wọ́n mú ní lọ ni. Ìlú tá a kọ síbi ìfẹ́ tó 35 àìbámọ̀ wọ́n pè lọ́wọ́ yín pé kẹ́ dákọ ìlú 10 àbí ìlú 15 nílẹ̀ Yorùbá nínú 30 àti 5 yìí ó yẹ kẹ́ lè rí bí 10 dárúkọ. Tẹ́ ẹ bá pa ojú yín dé bàbá mi mélòó lẹ dákọ nú àwọn ìlú yìí. ń dákọ tó pọ̀. Ọya dákọ ẹ pàjú dé ni o ẹ níyàjú ni ọya. káfíìtì ìlú ẹ bẹ̀rẹ̀ láti Ìbàdàn. tábà lọ ká tó dé ìlú Ọ̀yọ́ á kan ìlú kan tó ń pè ní Ìrókò á ti Ìrókò bọ́ sí Fìdítì tábà kúrò Fìdítì ìlú kéréje kan wà tó ń pè ní Ìlóbù láti Ìlóbù kan mọ́ ń bẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Tábà kúrò níbi ìlú tí mo dárúkọ yìí ó ní yànà tá a lè gbà ń bẹ̀ tá a lè fi lọ sákímọ̀rìn tá a bá fẹ́ gba inú Ọ̀yọ́. Ní apá òsì wa bàbá lọ sí ìlú Ọ̀yọ́ làá ti rí ọ̀nà tó lọ sí Ìlọ́rà. Tábà dé ìlú Ọ̀yọ́ gangan tábà fẹ́ máa lọ sí ọ̀nà Ògbómọ̀ṣọ́ ní apá ọ̀tún wa àyà tábà ti fẹ́ kọjá Ọ̀yọ́ díẹ̀ àyà sínú apá ọ̀tún yẹn ọ̀nà Awẹ́ nìyẹn Awẹ́ ọmọ àjòkú adìẹ. Tábà kúrò ń bẹ̀ yẹn tábà là ń lọ sí Ògbómọ̀ṣọ́ á kan àwọn ìlú kéréje tí mi ò lè dárúkọ ó sì. Ìlú pọ̀ lábẹ́ ọ̀run. Tábà ní pé a tún wá kọjá Ògbómọ̀ṣọ́ díẹ̀ tábà yí àsápò òsì Ìgbẹ́tì là ń lọ yẹn odò kíkpara Ìgbẹ́tì. ẹni ejiri lè jí ń pa. Nàìjíríà lè jí ń pa. Tábà fi Ìgbẹ́tì àwọn gbogbo bẹ̀rẹ̀ sílẹ̀ tá a lọ sílùú àwọn tó fi ara pẹ́ àwọn ti Fúlàní tó jẹ́ Ìlọrin ni tábà wá sí wípé a fẹ́ bẹ̀rẹ̀ láti ìlú Ìbàdàn bá a lọ sọ́nà Èrúwà tábà ti kúrò ní ìlú Ìbàdàn tábà ti lọ sà tábà ti kan Èrúwà. Tábà bá ń lọ Èrúwà ṣé ọ̀nà Ẹlẹ́yẹlé kéèyàn gbà wọn. A lè gbọ̀nà Ẹlẹ́yẹlé tábà ti gbọ̀nà Ẹlẹ́yẹlé á gbọ̀nà Ológun Ẹrú ọ̀nà tó lọ yẹn ló lọ dé Èrúwà. Tábà ti dé Èrúwà bóyá Làlátẹ̀ la fẹ́ lọ níbi òkè yẹn láti lọ sọ́nà Làlátẹ̀ lápọ̀ ọ̀tún. Bá lè jẹ́ pé Gbọ́ra la fẹ́ lọ á gbàrin ìlú á mọ̀ lọ á kan Gbọ́ra tábà ti kúrò Gbọ́ra ó di Ìdànrè. Tábà ti kúrò Ìdànrè à ń lọ sí Ayétẹ̀ nìyẹn. Tábà ti kúrò láyétẹ̀ à ń lọ sí Tápà. Tábà ti kúrò Tápà Gàngàn là ń lọ yẹn. Kí bàbá mi kílẹ̀ ń wá akádẹ́ ìlú. Tábà kúrò níbẹ̀ yẹn tábà gba ìlú yẹn Gàngàn yẹn a lè gba Ìgàngàn dé Ìgbòho Òkè Ehò Ìgànná. Tábà tún lọ sàá tá a fẹ́ gba bẹ̀ẹ́ wá sọ́yọ́ á lọ sí ọ̀nà Ṣakí Ìṣẹ́yìn ìyẹn á fi dọ́yọ̀ kò jẹ́ bó ṣe jẹ́. Tọ́ àgbà ọmọ yìí tán lórílẹ̀ o
ìrírí ń bẹ níbi ìrìn àjò. Ẹ wá wo bó ṣe ń sọ pẹ̀lú ìdánilójú pé mo mọ bẹ̀ ni, kì í ṣe pé wọ́n júwe bẹ̀ fún mi, mo mọ bẹ̀ fúnra mi ni. Ẹ jẹ́ ká kọ́ ọkọ̀ ká tún sọ lẹ́ẹ̀kan sí i. Àwọn ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, díẹ̀ lára wọn ní ìlú pọ̀ lábẹ́ ọ̀run: Ìbàdàn, Ọ̀yọ́, Fìdítì, Awẹ́, Ògbómọ̀ṣọ́, Igbó-ọrà, Ayétẹ̀, Èrúwà, Làǹlátẹ̀, Àgọ́ Ààrẹ, Ṣakí, Ìgànná, Òkè-Ò, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ẹ̀rùnmú, Lálùpọ̀n, Èjì-Òkú, Ìṣẹ́yìn, Ìgbòho, Kìṣí, Ìgàngàn, Àfijó, Ìdó, Ọmí-àdìó, Adó-àwáyè, Ìlọ́rà, Àgọ́ Àmọ́dù, Ìrókò, Akínmọ̀árìn, tí wọn kì í mú ní èèyàn kì í dàgbà mọ́, wọ́n mú ní lọ ni. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀gbọ́n wa Adérẹ̀mí Bello. A máa rí yín bá, ojú òsì tì yín. Ẹ ṣé mo dúpẹ́. Àṣàmú kan relé bàbá rẹ̀ lójúde Olúyọ̀lé, nílọ̀lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, bẹ́ẹ̀ láti nílò ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ẹ ṣeun.